two-party, the convention in Osun State, retired March 2016. Up to today, I've never been given any of the stipends or gratuity from the government. Primary school session. So we've retired since 2016 and we have not been paid. Many of us have died. We are those who retired 2016, we are above 400 and above 70 have died. Many are on sick bed now. We have written 5 letters to Oyetola, the new governor, that let's go and let's talk, let's deliberate on the issue. He didn't answer us. And we believe that let us tell the whole world that this is what is going on in Osun State. We have been suffering, people have been dying, people cannot pay the school fees of their children. Many people have, many of us have died. Many of us are bedridden right now. There was a woman, it was amputated 2 weeks ago because of diabetes. If it had been paid, it might have taken care of herself. Gbèsè t'Arẹ́gbẹ́ṣọlá jẹ lọ́ṣùn, ìjọba Oyètọ́lá báwo lẹ ti ṣe fẹ́ bá wa san? 500 billion naira t'Arẹ́gbẹ́ṣọlá kó lọ nípínlẹ̀ Ọ̀ṣun, ṣọ́wá ti jẹ́ gbé ní ọmọ Nàìjíríà. Ẹ wòye ìdílé t'Arẹ́gbẹ́ṣọlá pa lẹ́kún nípínlẹ̀ Ọ̀ṣun, ṣé ẹ lè kà wọ́n tán? Ọ̀pọ̀ ìdílé ló ń sọkún nípínlẹ̀ Ọ̀ṣun, tí wọ́n sì ń sọkún lọ́wọ́lọ́wọ́ lórí oró t'Arẹ́gbẹ́ṣọlá dá wọn nípínlẹ̀ Ọ̀ṣun. Ẹ wo ẹni tó pera rẹ̀ ní mùsùlùmí òtítọ́, ẹ wo ẹni tó pera rẹ̀ ní mùsùlùmí òdodo tó kó gbogbo ayé sí wàhálà. Mo kẹ̀dẹ̀ ṣe kìlọ̀kìlọ̀ títí, mo kékeré mo pariwo tó mo pariwo gèè pé kẹ́ ẹ mọ́ dìbò f'Arẹ́gbẹ́ṣọlá lọ́jọ́sí. Òdodo ni pájá tí ó sọnù òní gbọ́ fèrè ọlọ́dẹ. Ọba òkè ti fọjọ́ iwájú Arẹ́gbẹ́ hàn mí, mo ti rí pé wúwà ń bẹ̀. Ẹ dìtẹ̀ mọ́yinlọ́lá, ẹ lé Ọlágùnsóyè pé kọ́ mọ́ ọ lọ. Ọ̀pọ̀ nínú yín ló lọ jẹ́rìí èké níwájú adájọ́. Oyinlọ́lá tó wọlé ìbò ẹni kádájọ́ lé e lọ. Gbogbo yín yọ̀ dòrìdòrì, ẹ jẹṣu, ẹ jẹ̀wàjẹ̀wà, ẹ momi, ẹ tún kámọ̀là lọ́wọ́, ẹni ilé Arẹ́gbẹ́ lẹ̀ ń rè. Mi ò kúkú r'Arẹ́gbẹ́ṣọlá dá lẹ́bi, ẹ̀yin náà lẹ kọ̀wé síyà, ẹ sì jẹ́ yó bámúbámú. Olúwa ṣe yín lóore, omi ṣoré jáde, ẹni bò ní ń lọ, yegede ojú tẹ̀yìn òṣìṣẹ́, agara dá yín ọ̀ọ́bì. Arẹ́gbẹ́ kó tó parí ọdún 4 rẹ̀ àkọ́kọ́ ló ti jẹ yín lówó oṣù. Àwọn òṣìṣẹ́ tí wọ́n ní wọ́n ti rẹ́kẹ́ pé kò ní iṣẹ́ lẹ́ẹ̀kejì kọ̀tán bí. Olórí burúkú gbé wọn mọ́ra, wọ́n tún lọ tò sẹ́yìn Arẹ́gbẹ́, wọ́n tún lé Omiṣore lọ. Jàgínní rondo, Arẹ́gbẹ́ parí ìjọba ẹlẹ́ẹ̀kejì, ó kó wọn sínú ìbànújẹ́ ayérayé, ojú wọn wá dojú ẹni arọ̀ lóyè. Ọ̀pọ̀ òṣìṣẹ́ ti kú, ọ̀pọ̀ ti ní stroke tó ṣe pé kò dẹ̀ rówó ro oògùn mọ́. Ọ̀pọ̀ ọmọ wọn tó ti wọ yunifásítì ni wọ́n lé padà wálé torí pé bàbá wọn ti ń bẹ lẹ́nu iṣẹ́. Arẹ́gbẹ́ ò fún wọn lówó oṣù. Òṣìṣẹ́ tó ti fẹ̀yìntì fódìndé ọdún 3 kò rówó. Ohun rere tó ti bàjẹ́ tí ò ṣeé túnṣe ọlọ ṣalalu. Ọ̀pọ̀ ló yáwó tó fi lé kan ṣoṣo tó kọ́ dúró ní báǹkì. Ìgbà tí wọn ò r'Arẹ́gbẹ́ṣọlá kó sanwó ni bàbá wa fi ilé rẹ̀ dí gbèsè. Láyé Oyinlọ́lá kì í di on the 26 kó tó sanwó oṣù. Ó pẹ́ tán oṣù kẹrin tó ṣiṣẹ́ bá ti fẹ̀yìntì l'Oyinlọ́lá ò ti bẹ̀rẹ̀ sí fún wọn lówó. Ẹgbà ni olórí burúkú gbàjọba ọ̀pọ̀ ayé lólúkúrúmuṣu. Ìran Ìjẹ̀ṣà ò lè ṣe gómìnà nílẹ̀ yìí mọ́, Arẹ́gbẹ́ṣọlá ti lo ti gbogbo Ìjẹ̀ṣà mọ́ gbà. Kọ̀yà yín lẹ́nu ibi tí orílẹ̀-èdè yìí ń lọ. B'Arẹ́gbẹ́ṣọlá ṣe bàlújẹ́ tó, gbogbo òṣìṣẹ́ sọkún lọ bá Tinubu nílé ẹ̀ kò lè sọ̀rọ̀. We will continue to agitate for our rights, but before then we are appealing to well-meaning Nigerians to prevail on this show administrator, the father of Osun State, to pay our people are dying every day. Just last week, 4 of our people died. We buried them. We want this thing to stop. Let him pay our money. That's the only solution to the problem now on ground. Lẹ́ni tẹ́ ẹ pè láṣíwájú, ṣé Tinubu ọmọ b'Arẹ́gbẹ́ṣọlá ti ṣe payé lólúkúrúmuṣu ni? Wọ́n pariwo Délé Àkàndé, ìyẹn Bísí Àkàndé, gbogbo wọn gbẹnu tìbíìtì ọ̀gẹ̀dẹ̀. Irú leaders wo làwọn èèyàn wọ̀nyí ná?
ẹ̀yin lẹ fi gómìnà síbì kan pé kárẹ́gbẹ́ṣọlá lọ jẹ gómìnà níbẹ̀ ó sì babẹ̀ jẹ́ pátápátá ẹ wá dákẹ́ sirisiri bí odò tí ò sàn aráyé ayé le. ẹ̀yin olè tá a fi ṣáṣáájú tìlú sì ń fọ́mọ́ lórí gbogbo aráyé sọkúnsọkún nípínlẹ̀ Ọ̀ṣun ẹ gbà wá lọ́wọ́ Arẹ́gbẹ́ ẹ gbà wá lọ́wọ́ Arẹ́gbẹ́ Tinubu dákẹ́ Àkàndé ò sọ nǹkan kan olórí burúkú tọ́jà alága ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lọ́ṣun ó dákẹ́ ẹni tó ṣe páyé rẹ̀ ó kù dànù. gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ leaders fún gbogbo ẹgbẹ́ òṣìṣẹ́ lóríṣiríṣi nípínlẹ̀ Ọ̀ṣun àtàlága yín àtakọ̀wé láyé Arẹ́gbẹ́ ẹ̀yin NLC ẹ̀yin NUT ẹ̀yin Joint Negotiation Council tó yẹ kẹ́ ẹ gbìjà àwọn èèyàn tí ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ àtàwọn tó ti fẹ̀yìntì tẹ́ ẹ kọ̀ tẹ́ ẹ ṣe tó bá yẹ yín lòórọ̀ kò ní yẹ yín lálẹ́ gbogbo ohun tẹ́ ẹ gbà lọ́wọ́ Arẹ́gbẹ́ṣọlá lójú ayé yín ní òpólúkúrú musu àti gbogbo ẹ̀yin aṣáájú àwọn òṣìṣẹ́ tẹ́ ẹ jálé onílé bọ́ tiẹ̀ lẹ́yìn. ọ̀gbẹ́ni Oyètọ́lá olóríire dìde dìde a mọ̀ gẹ́gẹ́ bí olóríire aláàánú ni ọ́ olódodo ènìyàn dìde ìrànlọ́wọ́ fáwọn òṣìṣẹ́ nípínlẹ̀ Ọ̀ṣun ẹ ràn wọ́n lọ́wọ́ Oyètọ́lá ìwọ nìrètí àwọn òṣìṣẹ́ ìwọ ló lè ràn wọ́n lọ́wọ́ gbogbo òṣìṣẹ́ tí ń ṣiṣẹ́ lọ́wọ́ àtèyí tó ti fẹ̀yìntì gbogbo owó tí wọ́n rẹ pamọ́ sọ́wọ́ ìjọba tó yẹ kí wọ́n kó fáwọn PFA Arẹ́gbẹ́ṣọlá ò kówó lọ èyí tó yẹ kí ìjọba ó kó lọ sí PFA látọwọ́ ìjọba Arẹ́gbẹ́ṣọlá ò kó wọn lọ Arẹ́gbẹ́ṣọlá olè bàbá Kàbírù olè ẹ wò kàẹ̀dá tí bolúwa bójú ṣòkòtò dókè kò désàlẹ̀ ọmọ olè dá ń bá ń sá ó ti kó 500 billion naira owó òṣìṣẹ́ ìjọba lọ 500 billion naira lówó tó wà lọ́wọ́ ẹ̀ 500 billion naira tArẹ́gbẹ́ṣọlá jẹ sílẹ̀ lọ́ṣun 25 years ni wọ́n ní ká fi sanwó ọ̀hún àwọn teachers ní primary and secondary schools ebi ń pa wọ́n lọ́wọ́lọ́wọ́ Arẹ́gbẹ́ṣọlá sì ń jẹun nílé tiẹ̀ ọ̀pọ̀ wọn ló ti yá 500,000 tó ti di 1.5 million naira nígbà tí wọn ò rówó san. Arẹ́gbẹ́ṣọlá ti fẹ̀mí àwọn èèyàn ṣòfò Reverend and Mrs. D.O. Ọ̀kẹ́ láti Iléṣà West níbi tArẹ́gbẹ́ ti wá tọkọ-tìyàwó ti kú sínú ṣọ́ọ̀ṣì nígbà tí wọ́n ti fẹ̀yìntì tán tọkọtaya rìtáyà wọn ò rówó kankan gbà tí kú fi dé Mrs. Awówọlé Ifẹ̀ East Local Government Council ló ti fẹ̀yìntì Mrs. Awówọlá ti kú o Mr. Emo Oyewumi tó ṣiṣẹ́ lẹ́gbẹ̀dọ̀rẹ́ Local Government Council area tó ti fẹ̀yìntì ó ti kú ní 2016 Mr. Okunola Gabriel Ifẹ̀ North ló ti wá ọwọ́ Arẹ́gbẹ́ ló ti kú Chief Jídé Fálànà ńkọ́ Arẹ́gbẹ́ ló febi pa èrò ń bẹ èrò pọ̀ tí wọ́n ń dúró dè ọ́ lálákejì ara wọn lagún bí adé wàhábù Mr. Àránsí Ìṣọ̀kan Local Government area ló ti fẹ̀yìntì Apòmù ló kú sí Abel Àjàgbé Ọládòṣù tó ti fẹ̀yìntì níṣọ̀kan Local Government Council ọwọ́ Arẹ́gbẹ́ ló kú sí Ọláfárẹ́ tó kú ṣebíṣẹ́ ọwọ́ ìwọ Arẹ́gbẹ́ṣọlá ni ara Ọláṣọ́rẹ́ òyà wọ́n gbé dọ́sípítù wọn òrówó rògùn ẹ̀yin retirees ṣe é ti gbọ́ o pé Mr. Ọ̀yáròǹbí ti kú o Ọ̀yáròǹbí láti wo Local Government Council area Mr. Akínwálé Ìrèwọlé Local Government Council l'Arẹ́gbẹ́ lọ pa sí Mrs. Awoniyi kólúwa ó dákun kó fọ̀run ẹ̀kẹ́ Ìrèwọlé Local Government ló wà tArẹ́gbẹ́ ti gbẹ̀mí ẹ̀ owó tArẹ́gbẹ́ jẹ wọ́n ni Mr. Ayọ̀bámi Adébọ̀wálé ń ló dúró dè lẹ́dẹ̀ South ó retí pé gratuity òun ò ní pẹ́ dé sísọ tArẹ́gbẹ́ wá sọ fún pé tọrọ jẹ́ tọrọ kọ́bọ̀ jẹ́ kọ́bọ̀ kò lè rí àwàdà lápè sísubú Adébọ̀wálé ó gbomi lójú ọmọ ẹ̀dá ènìyàn dóródóró máa dóró lọ orólé góńgó oró ń wọ̀ ní pópó Arẹ́gbẹ́ ń pera rẹ̀ ní mùsùlùmí òdodo ikú Adéwuyì Bello ń kọ́ lẹ́dẹ kí ní ṣe tArẹ́gbẹ́ṣọlá ò débẹ̀ èyí tó tiẹ̀ wá ṣe mí láàánú tí mo mọ̀ tó dá mi lójú pọ́lọ́run ó béèrè ẹ̀jẹ̀ rẹ̀ lọ́wọ́ Arẹ́gbẹ́ṣọlá lọ́dẹ́wálé tó pokùnso léjìgbò nítorí owó tó yẹ kó gbà tí ò rí tArẹ́gbẹ́ lọ kó sápò ara rẹ̀ mo mọ̀ wípé gbogbo yín pátá ẹ̀yin òṣìṣẹ́ tẹ́ ẹ ti fẹ̀yìntì tẹ́ ẹ rówó gbà tí kú fi dé ẹ kú lásán gbogbo yín lẹ́ dìde ẹ̀rí tọ́jọ́ bá pé mo tún rántí ẹni tó kú ní Borípé Local Government Council area nígbà kan
Iyọ̀lá Ọlátòkè ní ń jẹ́ ẹnìkan tó ń bẹ tóun ti fọ́ lójú pátápátá nírèwọlé local government council ló wà. ẹ jọ̀ọ́ ẹ fẹ́ wì í ránṣẹ́ s'Arẹ́gbẹ́ṣọlá kẹ̀sì wí fún pọ́kọ sọ́jà ọkọ̀ òṣèlú ló ṣe Kúnlé ológun dúdú ló kọ́ ẹni kọ́ wá dáwó wa padà nípínlẹ̀ Ọ̀ṣun ó kúkú ṣeé ṣe kó pè mí lẹ́jọ́ kọ́ wá fojú rí wàhálà. Mélòó ni mo fẹ́ kà nínú àwọn òṣìṣẹ́ tó ti kú tó ti lọ tí wọ́n dúró títí d'Arẹ́gbẹ́ṣọlá pé bóyá yóò tiẹ̀ fún wọn lówó. Mrs Adesina òkè ìyẹn kú ní Borípẹ́ local government council area. Mrs Falẹ́yẹ náà ní Borípẹ́ local government council ó ti kú. Alhaja S.A. Adeniyi ó ti kú. Mr Adéyẹmí Adétúnjí Láyédáadé local government council ó ti kú. Mrs Ògúnrìndé Límọ̀tà ńkọ́ Láyédáadé local government area ó ti kú. ẹ gbà wá o ẹ ràn wá lọ́wọ́ ẹ̀yin àgbààgbà ìlú Ọọ̀ni Ifẹ̀ Ọba Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá kejì gbogbo ìlú ló rán mi sí ọ. Ọba Arómọláràn ọwọ́ Òbòkun Ìjẹ̀ṣà ẹ pé ọmọ yín olè kó dáwó wa padà nípínlẹ̀ Ọ̀ṣun. Ọba Ọ̀ràngún Léèlá Àtaọ̀jà ìlú Òṣogbo amọ̀pẹ́nu yín Ọ̀kárẹ́gbẹ́ṣọlá ṣùgbọ́n ẹ gbìyànjú ẹ bá wa pè wò. Arágbìjí Ìrágbìjí ẹ ràn wá lọ́wọ́ ẹ ràn wá lọ́wọ́ ẹ bá wa wí fún Tìmì Ẹdẹ kí wọ́n parẹ́gbẹ́ṣọlá kókó wó wa fún wa. A lè rán Olúwo of Ìwó s'Arẹ́gbẹ́ṣọlá a lè fi wèrè sọ wèrè. Alihaj Musa Animasahun ẹ̀yin lolórí gbogbo mùsùlùmí lọ́sùn ẹ gbà wá o. Right Reverend Káyọ̀dé Ògúnrìndé JP ẹ̀yin lolórí gbogbo kírísítẹ́nì lọ́sùn iṣẹ́ dé o. Àwọn èèyàn tó ti kú nítorí àìrí pẹ́ńsọ̀n wọn gbà wọ́n ti pọ̀ jù kò sẹ́ni tó rí gratuity wọn gbà láti 2017 ọ̀pọ̀ gan ò tí ì rí tiwọn gbà láti 2016. Alàgbà bàbá Yẹmí Ẹlẹ́bù ìbọn ẹ fi fáyẹ gbogbo ẹ̀ wò náà ṣẹ́bọ ní kárú. Mo fẹ́ kó yé yín Oyètọ́lá ò jẹnikẹ́ni lówó o tẹ́ ẹ bá ń gbé gómìnà ṣépè nípínlẹ̀ Ọ̀ṣun ẹ máa dárúkọ gómìnà tí ó gbé pè. Oyètọ́lá ẹ̀bẹ̀ ni mo bẹ̀ ọ́ o ẹ sanwó primary and secondary school teachers. Òótọ́ ìwọ kọ́ ló lè tó jẹ gbèsè ṣùgbọ́n rántí pé continuity níjọba òṣèlú yẹ kó jẹ́. Ó yanilẹ́nu b'Arẹ́gbẹ́ṣọlá ṣe bàlújẹ́ tó lọ́sùn àràwọn olè olóṣì olòṣì olórí burúkú gbogbo aṣíwájú tó f'Arẹ́gbẹ́ṣọlá síbẹ̀ kí wọ́n sọ̀rọ̀. Ẹ̀kọ́ ńlá ló yẹ kíjọba Arẹ́gbẹ́ṣọlá ó kọ́ yín nípínlẹ̀ Ọ̀ṣun tẹ́ ẹ bá tún fẹ́ lọ dìbò. Ṣé bólógun dúdú pariwo fún yín níjọ́hun ẹ̀yin lẹ̀ kúkú gbọ́. Ọjọ́ tún ti ń rebi àná á polongo ẹni tó bá yẹ. Ìjọba Arẹ́gbẹ́ṣọlá irú ẹ̀ ò ní wáyé mọ́ láéláé ẹ rọ́jú ẹ sàmí ọ̀rọ̀. Ẹ̀yin primary and secondary school teachers ẹ lọ fọkàn balẹ̀ ẹ gbowó yín Oyètọ́lá ràn yín lọ́wọ́ Olúwa yóò fọwọ́ tọkàn ìjọba kí wọ́n ṣe yín lóore. Ẹ̀yin tó kù ẹ̀ ní wáyé lásán ọwọ́ kálukú ni ó fi gbẹ̀tọ́ ẹ̀. Ẹ mọ́wọ́ lẹ́rán ẹ mọ́jà kẹ́ni tí ń bẹ níbẹ̀ yóò lè ràn yín lọ́wọ́ àti pọ́n lé kọ́ wá pọ́nra rẹ̀ lé lókù ẹ mọ́ retí ohun t'Olúwa fẹ́ ṣe. Gbogbo primary and secondary school teachers ẹ dákun ẹ mú sùúrù. Tí wọ́n bá bi yín léèrè wípé ta ló kọrin ewì sínú àwo kẹ́ ẹ sọ pé Kúnlé ológun dúdú ni. Nọ́mbà mi rèé 08054795965. Ẹ tún gbọ́ lẹ́ẹ̀kan sí 08054795965.